bẹ́ẹ̀ bá gbàgbé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lánàá lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fún ní follow up ni, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ expose ni, because ó fẹ́ lọ́wọ́ kan èèyàn jẹ. mọ́dẹ̀ mọ̀ wípé mi àkàndọ̀rà kòǹkò bí n ò bá rí n ò ní wí. mi kì í dẹ̀ gbèsè yín òṣìkà. ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tá a fẹ́ tú lórí ìṣẹ̀lẹ̀ bàbá Ìjẹ̀ṣà, píríncẹ́sì Ìyábọ̀ àti ọmọdébìnrin tí wọ́n ní wọ́n fipá bá dàpọ̀. eléyìí tún le o ẹ̀yin èèyàn mi, ẹ mà bá wa nǹkan fìdílé kẹ́ ẹ tún farabalẹ̀ gbọ́ èyí tí a mú wá ní èní o. ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tí à ń bá lọ ta tún mú wá fún yín lánàá mà ní. níṣẹ́ ni àwọn kan mà kóra wọn jọ ní ìlú òyìnbó tí wọ́n ń bá Yomi Fábíyì ṣe fàákájà nítorí ọ̀pọ̀ àṣírí tí ó ti fojú hàn nígbà tí bàbá Ìjẹ̀ṣà jáde tán. ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ àwọn àṣírí wọ̀nyí lẹ́nu Awíkonko. Yorùbá Ìpìlẹ̀ TV náà ni ó mú wá sí etí ìgbọ̀yín. ẹ bá wa like, ẹ share, ẹ má gbàgbé láti tẹ aago pélébé ètí ń bẹ lókè yẹn kó lè máa mú yín wá sí oko rántí lóòrèkóòrè. ẹ ṣeun. So mo wá sọ lánàá, mo ní mo ní àwọn ẹ̀rí kan lọ́wọ́ láti fi síta láti fi hàn pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ò mọwọ́ tí ò mẹsẹ̀, tó jẹ́ wípé àkóbá ni wọ́n fi ṣe fún un. Because I could see many people tí wọ́n ágìl lọ́tún ágìl lósì. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń blame Bíọ́lá Adébáyọ̀ wáyé tó ṣe máa gbé bàbá Ìjẹ̀ṣà wá. Like I said, some people reacted emotionally, some people reacted sentimentally. ìwọ̀nba pélé mọ́ láàrin wa ní mọ́ láròjinlẹ̀, máa proof ẹ̀ fún rẹpẹtẹ. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti hámà bàbá Ìjẹ̀ṣà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò wípé kò yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó padà sí society mọ́. a ti sọ ọ̀pọ̀lọpọ̀ lánàá, ẹ̀rí mo fẹ́ mú jáde lónìí. ọ̀rọ̀ princess tí mo rí nísìn, ẹ jẹ́ n sáré play orí lẹ́yìn o. Adébáyọ̀, because kò ń ṣe ẹni tó jalè, it is not the person who stole something alone, that is it. princess yìí máa ń múnú bí mi lọ́pọ̀ ọgbà, ẹkún òfò ni máa ń kọ́kọ́ ń sun tiẹ̀. Yorùbá sì ti parí ọ̀rọ̀ wọn ní asunkúròjọ́ ilé ní tú. princess yìí ó fẹ́ràn ẹkún ní fi bà gbogbo nǹkan jẹ́, ẹkún ló fi kó bá bàbá Ìjẹ̀ṣà, ẹkún ló fi fa bàbá Ìjẹ̀ṣà mọ́ra, ẹkún ní fi ṣe gbogbo nǹkan tiẹ̀. problem àwọn èèyàn kan ni pé àìníbùjókòó aláyọ̀ kì í jẹ́ kí wọ́n fẹ́ni tí yóò níbùjókòó aláyọ̀. sọ pé àwọn èèyàn kan máa advice èèyàn, wọ́n lè advice ẹ kó jáde nílé ọkọ, wọ́n lè advice ẹ kó ọkọ ìyàwó rẹ̀ lẹ̀, kọ́kọ́ wo background wọn dáadáa. àwọn tó ní o fi ìyàwó rẹ̀ lẹ̀ sí wọ́n níyàwó, àwọn tó ní o jáde tó ń gbà mọ́ra àwọn ò lè gbà mọ́ra, nonsense ló ń gbà yẹn, chic lókínní kan ló ń gbà yẹn, ó jẹ́ kó jáde nù náà nonsense yẹn. wò wọ́n ṣé wọ́n ní ọkọ, bí wọ́n bá lọ́kọ sí wọ́n láyọ̀ ńbẹ̀, bí wọ́n bá láyọ̀ ńbẹ̀ sọ́kọ wọn ń tọ́jú wọn, kí làwọn gangan sọ nípa ọkọ wọn. Now princess ò ní bùjókòó aláyọ̀, ọkọ lọ́kọ, ọkọ tó fẹ́ kò gbóṣù mẹ́ta tí wọ́n fi kọra wọn. because eléyìí majority wa lónìí a ti ṣépè fún bàbá Ìjẹ̀ṣà torí ẹkún princess yìí, a ti ṣépè fún bàbá Ìjẹ̀ṣà torí ariwo Ìyábọ̀ Òjó. kò yẹ kílé ayé rí bẹ́ẹ̀ o, kò yẹ kílé ayé lọ bẹ́ẹ̀. ẹ já gbọ́ ẹkún tí madam wèrè yìí ń sun. Who collected what he stole, who patronized him, is also a thief. so torí pé Bíọ́lá Adébáyọ̀ gbé bàbá Ìjẹ̀ṣà wá ní ìsìn náà ti dolè, ó lẹ́ni tó jẹ́po lájà ọ̀jalè àfẹ́ntọ́ gbà á lẹ̀, àtẹ̀ntọ́ jalè àtẹ̀ntọ́ tó bá gbà á pamọ́, olè làwọn méjèèjì. torí pé wọ́n ti gbé èèyàn wá sórí program ní ìsìn ó ti dáràn. so tí n bá invite bàbá Ìjẹ̀ṣà wá ní ìsìn pé mo fẹ́ interview ẹ ní ìsìn, ó lè lèmi náà mo ti dáràn nìyẹn, fídíò fáìlì mi náà bẹ́ẹ̀ ṣe pé. does that make any sense?
nbo là ń bálẹ̀ ayé lọ kí ní í ṣe wúmà yìí gangan kí ló fẹ́ gangan kí ló fẹ́ gbà lọ́wọ́ bàbá àjẹsà kí bàbá àjẹsà rà lọ́wọ́ ẹ̀ gangan kí bàbá àjẹsà tà fún ọ. kò sáfẹ́ kó rọ̀ọ̀sì sọ́gbà ẹ̀wọ̀n ọ̀fẹ́ kan pa kan dájú ẹ̀wọ̀n gbére fún kan dájú ọkú fún kẹ́ ẹ mọ́ fojú rinra mọ́ kọ́ mọ́ padà wá mọ́. This pain wo. that I feel, that my daughter feels, that the other victims feel right now. ẹranko ni ọ pain wo ló feel pain wo ni daughter feel is she your daughter ọmọ àbúrò ẹni lóòótọ́ ọmọ àbúrò ẹni ni ọmọ ẹ̀gbọ́n ẹni ọmọ ẹ̀gbọ́n ẹni ni under your nose náà ti jábàálẹ̀ ọmọ yìí nínú ilé ẹ̀ gangan èèyàn méjì ní bá sùn bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Adékọ́lá kan bá sùn òun ló bá sùn láti táwọn ọlọ́pàá rí àtọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe tẹ́sì fún ó tún lẹ́nìkan ń jókèlè ìyẹn gateman òun náà ń bá sùn bàbá Ìjẹ̀ṣà ò bá sùn tó bá tásìkò máa play ọ̀rọ̀ commissioner of police fídíò tẹ́ tọ́jú tẹ́ fi pamọ́ ọwọ́ wa ti tẹ̀ ẹ́ a lè sọ̀rọ̀ dáadáa a lè yánu sọ̀rọ̀ dáadáa wípé ìkà ni princess kì í dẹ̀ ṣàbíamọ ẹranko èèyàn ni ká sọ pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ń ṣẹ̀ṣẹ̀ yẹn tó dẹ̀ jẹ́ pé minor lẹ pé ọmọbìnrin yẹn bó tiẹ̀ jẹ́ pàwọ̀ gbà pé minor ni immediately tá a ti rí la sọ pé sọmọ 14 years lélẹ́yìí làwọn èèyàn kan náà sọ pé ká mọ̀ pé wọ́n ń wèrè àwọn dìbò olúkí kan náà sọ pé èèyàn ọmọ mi máa ń ní stature o kò dẹ̀ ní lọ́jọ́ púpọ̀ lórí ó máa ń ní stature o lára ẹ̀yin tẹ́ bà orílẹ̀-èdè yìí jẹ́ débi tó dé rèé lára ẹ̀yin tẹ́ jẹ́ káwọn èèyàn ní freedom lélẹ́yìí lára ẹ̀yin tẹ́ jẹ́ káwọn èèyàn padà sínú society lélẹ́yìí lára ẹ̀yin tẹ́ jẹ́ kápọ̀lọpọ̀ àwọn èèyàn kàn mọ́ gbẹ̀mí ara wọn lélẹ́yìí because as far as I'm concerned kò yẹ kọ́rọ̀ kan kó rú jáde lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà mọ́ bó ti lọ sẹ́wọ̀n ó ti dé padà ẹ ti bà yé ẹ̀jẹ̀ kan tí ì bà yé ẹ̀jẹ̀ tán ni. It's not Ìjẹ̀ṣà that caused this pain, no. It is you, Biola Adebayo. Can you imagine that? ó tún ní kì í ṣe bàbá Ìjẹ̀ṣà lọ ní lọ́kọ̀ sí pain Biola Adebayo ni Biola Adebayo tó jẹ́ pé nìkan lọ́mọ ń sọ. ìyá wáò lọmọlọmọ wa dáná sí ẹni tó explain ara ẹ̀ gangan ọ̀daràn kò sẹ̀ mọ́ ẹni tó nírọ̀lẹ́ pamọ́ òun pé móvì lẹ́ni kò wọ́n wáyà táwa náà dẹ̀ rí gbangba tó ń direct móvì tí wọ́n gangan princess yìí ń direct móvì ṣùgbọ́n tó jẹ́ pé ibi tó ti ń fọwọ́ pa ọmọ lára nìkan lẹ mú jáde fáwọn èèyàn eléyìí làwọn èèyàn fi ń kan bàbá Ìjẹ̀ṣà ní àmà eléyìí náà fi ń ṣépè fún bàbá Ìjẹ̀ṣà bírọ̀ bá lọ lógún bírọ̀ gá bá sáré fógún ọdún kọ́ mọ́ mi hẹlẹ́ ọjọ́ kan lòótọ́ bá lọ́nà. so bẹ́ẹ̀ bá gbogbo àyín tẹ́ ń sunkún pé ẹ̀yàn fẹ́ dá bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n ó pè kí bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n ká wá sú àwọn tó yẹ ká sú kí bàbá Ìjẹ̀ṣà wá wà vindicated because lórí ilé ìtajọ dé yìí o battle to finish ni kẹ́nìyàn kan mọ́ pè mí ẹjọ́ ní ti sọ̀rọ̀ bóyá tó dẹ̀ ń pè mí wọn kí mo wà lórí program màá bá yín sọ̀rọ̀ later. It is you that caused this pain for me. tó bá yẹ pé bẹ́ẹ̀ lèèyàn ṣe mo fọ ilé olóòlò Abíọ́lá Adébáyọ̀ mo lo ọlá àwẹ̀ tí àwọn muslim fẹsẹ̀ gbà tọ́ yìí. ọ̀ǹgbọ́pọ̀ nù ìwọ tó jẹ́ kírísítẹ́nì ọgbà àwẹ̀ ṣùgbọ́n èlé táwọn muslim ṣẹ̀ṣẹ̀ gbà tán yìí ọlá rẹ̀ ló ń lò láti ṣépè fún yàn ló fi ń fàyàn lọ́lọ́run lọ́wọ́ kí ló fa Abíọ́lá Adébáyọ̀ lọ́lọ́run lọ́wọ́ fún sóun ló mú ọmọ rẹ̀ ní tantan fi ń bá a sùn ni. àbọ̀ sọ wípé bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ o àbí bàbá Ìjẹ̀ṣà ọ̀sẹ̀ o kò fi ń díkèjì bàbá Ìjẹ̀ṣà ó ní platform fún anybody láti wá wí tẹnu wọn ẹni tó bá wù láti wá sọ̀rọ̀ so kí wàá lọmọ ọlọ́mọ ṣe. àti ọlá àwẹ̀ tí àwọn christian gbà lọ́wọ́lọ́wọ́ mo pe ẹlẹ́dàá mi mo pe ẹlẹ́dàá ọmọ mi. ẹlẹ́dàá ẹ ò ní túmọ̀ náà o ẹlẹ́dàá tó ti waste dànù ẹlẹ́dàá tí ò ní nǹkan kan ẹlẹ́dàá tí ò gbé wọ́ gangan iṣẹ́ ẹlẹ́dàá rẹ kò gbéṣẹ́ rẹ lẹ́yìn ilé ayé rẹ ẹlẹ́dàá rẹ ò gbé lẹ́yìn
ìgbéyàwó ẹlẹ́dàá rẹ̀ ò gbé ọ lẹ́yìn. bí wọ́n gangan bá bímọ ní òní lọ mọ́mọ sọ́dọ̀ Ọlọ́run mọ nǹkan tí ń ṣe. I do say it. Do you know pé àwọn èèyàn kan ò lówó? Ọlọ́run ò jẹ́ káwọn èèyàn kan lówó torí pé kò yẹ kán lówó. Bí wọ́n bá lówó wọ́n balẹ̀ ayé jẹ́. Ọlọ́run ọba ò fáwọn èèyàn kan láǹfààní àwọn nǹkan kan torí tí wọn ìbá sọlé ayé dàbá bá nírú àǹfààní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá nígbéyàwó aláyọ̀. Àwọn tí wọ́n kù díẹ̀ káàtó ní ọmọ yẹ̀yẹ́ ní ọmọ fi ṣẹlẹ́yà ní ọmọ pé orí kò ṣe kọ̀ọ̀kọ̀ mọ́ ṣe lèyìn gbogbo ayé ní dáláì mọ́ ṣe lójú wọn. tí Ìjẹ̀ṣà ó ti abuse Bíọ́lá ní agbára Ọlọ́run á dá ilé ẹjọ́ tó tó Ọlọ́run tó ní ìdájọ́ lọ́wọ́ ó máa dá yín ní ẹjọ́ tó tó èpè nìyí. ẹni bọ ọmọ wà lọ́dún ọdún méje wọ́n fi kọ́kọ́rọ́ já kínní díẹ̀ ń bọ̀ wá pọ̀ ọmọ ọdún mẹ́rìnlá ẹ̀ wá ní wọ́n minor ni wọ́n ń fọwọ́ jẹ́lá. àwọn ọlọ́pàá wá ṣèwádìí wọn ní ìwádìí táwọn ṣe ó ní ilé broken kínní pé ó ẹ̀sẹ̀ jábálé ìyẹn ṣẹ̀ṣẹ̀ ń san padà wọ́n dẹ̀ ní wọ́n rí àtọ̀ lára ẹ̀ ń dẹ́ta lọ́bọ̀ sùn ó ní Adékọ́lá kan ni ọlọ́pàá dẹ̀ arrest Adékọ́lá ọ̀hún wọ́n fi sí the same cell pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà wọ́n jọ fẹ́ charge wọn sí kóòtù ni Adékọ́lá òun lòun sọnù ọgbà ẹ̀wọ̀n ń bẹ̀ ń pé bọ́n bá charge wọn sí kóòtù yàwá máa gáàsì o torí pé òun ò bá minor dàpọ̀ òun ò bá minor lò pọ̀ adult ló ń bá lò pọ̀ pé ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí ṣé minor máa ní Instagram page òun máa ń sẹ̀ǹdì owó sákàǹtì ẹ̀ ṣé minor àmọ́ lákàǹtì pé ọmọ yẹn ní UBA account tó máa ń sẹ̀ǹdì owó sóhun mọ́ tó ń ṣe ni pé gbogbo yẹn ló máa tú ńlá wọn kíní burúkú yìí ẹlẹ́nu yẹ́gbẹ́yẹ̀gbẹ́ yìí tí ń sunkún ìyàlẹ́nu yìí ni wọn ò fẹ́ kó tú jáde náà fi sáré jáde àtàkì yìí náà fi sáré dé rìlíìsì bọ̀ yẹn náà fi sáré rìlíìsì ẹ̀ wọ́n ti mọ̀ pé yóò táṣírí látọdún tí wọ́n ti wá sọ pé wọ́n ń ṣẹjọ́ wọ́n béèrè ọjọ́ orí yìí birth certificate ẹ̀dà wọn ò rí mọ́lẹ̀ ńbọ̀lẹ́ bí sí wọn ò sọ nǹkan kan ọmọ tí gbogbo àjọ wò ń kí sọmọ ọdún mẹ́rìnlá lóòótọ́ ọmọ ọdún mẹ́rìnlá ọjọ́ ọmọ ọdún mẹ́rìnlá kò sọ pé kéèyàn assault sexually torí kálukú ló ní freedom ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n fipá bá lò pọ̀ wọn kì í sábà wà òkè mọ́ majority wọn ò kì í fẹ́ rọ́kùnrin mọ́ oríṣiríṣi wọn la come across oríṣiríṣi wọn la ti bá sọ̀rọ̀ rí so majority àwọn ìyá òfò rẹ̀ yìí tí wọ́n láwọn ń ṣe human right wọ́n ṣe human right kankan o human right tó bá ti wà sentimental tó bá ti wà bias eléyìí ò ṣe human right mọ́ eléyìí ṣe pé èèyàn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn mọ́ now Ìyábọ̀ Òjó sìkàsìkà gbàgbé àjọbí adánilóró gbàgbé ọ̀la so colleague ẹni bàbá Ìjẹ̀ṣà bí Yorùbá máa ń sọ wípé èèyàn máa lẹ́ni tí máa ń dàbò bòyàn wọn á lọ sínú líládìí ẹ̀dẹ̀tù ọdẹnu o bó bá ṣe bí àparò ní yọ̀ọ̀bà yín oko lọ o ní tí wọ́n gbìyànjú àti sọ́ńbẹ̀ ni wípé ó ṣẹ̀ síbi tó ṣẹ̀ sí ni o ó ṣe ilé ni ó bọ́ sí ilé ni ó jẹ́ tí mo mọ̀ ni ó jára ilé mi ni o ó jẹ́ èèyàn tó súnmọ́ mi ni o tó bá jẹ́ èèyàn tí ò súnmọ́ mi tàbí tí mi mọ̀ wáyé tàbí tí mi lè trust ló bá ṣerú nǹkan tó ṣẹlẹ̀ yìí n bá mọ nǹkan tí n bá bà fà Ìyábọ̀ Òjó ọ̀wọ̀ ẹ̀yìn wò rárá bàbá Ìjẹ̀ṣà ń sì máa sọ̀rọ̀ ní tiẹ̀ yóò gbé ṣé Ìyábọ̀ Òjó product mi ni product ẹ lọ́ta kù ọ́ yìí ọ̀rẹ́ ń bẹ́nu ọ̀tá ń bẹ́nu ọ̀rẹ́ ni adánilóró ń bẹ́nu àwọn èèyàn gidi so Ìyábọ̀ Òjó ń fọ́kà níjọ́ náà lọ́hùn ẹ̀jẹ̀ agbọ̀n tó wí. Yomi, what's your life with your Joko? Yeah, you know, you have to wait. You want to wait, Yomi. You want to wait, yo. Ojoko say you have to wait. You have to be from phone. You just can't ask bó ṣe ṣe náà. Mo kọ́ mi máa imitate yàn. Ó ṣe báyìí.
You know, you have to wait. Even if the person is guilty, even in the court of law, you know, you're not guilty until you're found guilty. Wallahi, Baba Ijesha guilty. Ṣé bá fi pamọ́ tẹ́lẹ̀ ni? À ń fi pamọ́ pé kí ó jẹ́ pé adájọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ máa ń sọ wípé no suspect is guilty until a court of law proving so. Ẹ̀yin gramari àṣemọ́gba ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ wípé ẹni yóò ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn o. Until then afurasí ọ̀daràn sí ni. Gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yìí ilé ẹjọ́ ò tí ì dájọ́ o. Ìyábọ̀ Òjó ò sí ń bẹ̀ o. Kò mọ̀gbà tẹ́ ẹ dógún kò mọ̀gbà tẹ́ ẹ dọ́gbọ̀n o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹni sì yọ sọ pé tara abiyamọ ni o. Kò sí ń bẹ̀ o. Kò ró ọlá kò ró ẹ̀yìn kò ró pé tó bá jẹ́ pé wọ́n rògbò Bàbá Ìjẹ̀ṣà ni kò ró pé tó bá jẹ́ pé òun náà ni tàbí ọmọ tàbí fámìlì òun tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò òun báwo ló ń ṣe máa fail. Ibi tá a ti ń wò tá a ti ń sọ fún nìyí pé kẹ́ ẹ máa fi etí méjì gbọ́rọ̀ ẹ má fi etí kan gbọ́rọ̀ ẹ máa gbìyànjú láti gbọ́ dàkejì ẹjọ́. Ó máa dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn ó guilty fún kan tí mo rò ó guilty bàjẹ́ kò. Bàbá Ìjẹ̀ṣà guilty tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde máa dá padà sẹ́wọ̀n yẹn Bàbá Ìjẹ̀ṣà guilty sí nǹkan tí mo wò ó guilty bàjẹ́ sí nǹkan tó wò kì í ṣe nǹkan tó rí kì í ṣe nǹkan tó wà ńbẹ̀ kì í ṣe nǹkan tó sojú ẹ̀ ṣùgbọ́n sí nǹkan tó wò torí n tó wò ní táyé fẹ́ ní táwọn tó gbé síta fẹ́ káyé orí kì í ṣe ń tó ṣẹlẹ̀ gangan àwọn ògbé ń tó ṣẹlẹ̀ gangan jáde kó lè wà on record torí òní kọ́ torí ọ̀la ni lóòótọ́ ẹ̀ ti bó kọ Bàbá Ìjẹ̀ṣà jẹ́ gbogbo bí ó bàjẹ́ dé kọ́ ló máa dáa dé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó láronú pé wàdà majority àwọn èèyàn ó sì tó máa kàn ní àmà náà ni pàpà síbẹ̀síbẹ̀ náà a nítorí akọ́bẹ̀jẹ́ ká fókòkò ọbẹ̀ sọnù a nítorí pé ẹ̀yin kan ọ̀gbá tiwa ẹ̀yin kan ọ̀gbá ti Bàbá Ìjẹ̀ṣà tàbí ẹ̀yin kan di létí ẹ̀yin kan fọ́ ní fún nínú ẹ̀yin kan ti kó fún ẹ̀yin kan lọ kò sí ọpọlọ lórí ẹ̀yin kan láròjinlẹ̀ mọ́ bá ń ṣe ronú padà yàtọ̀ ságùntàn gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù a nítorí tí ká má sòótọ́ ọ̀rọ̀ a nítorí tí ká má establish nítorí ká establish torí òní kọ́ torí ọ̀la ni posterity will judge all of us. So ẹ wo bó ṣe ń fọ́ká tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde máa ń ràn padà sẹ́wọ̀n so ni adájọ́ ni àbó níjọba wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ torí pé obìnrin ni wọ́n ẹni tí ọ̀bẹ̀rù obìnrin ń tọ̀ ti tán láyé ńgbà tó sì wà ń tọ̀ ti kú ńgbà tó sì wà òkú láàrin alààyè ni we can do and undo bí wọn bówó ọba ṣe lò wọn ní tí wọn lè lò to their advantage. ẹ tó máa bá mi sọ tó bá jáde máa dá padà síbẹ̀ gbogbo láti mi máa ná sí Gbogbo. wàhálà máa tálé mi torí ẹ̀. ẹ gbọ́ tó bá jáde máa dá padà síbẹ̀ gbogbo last mi ni màá ná sí wàláì máa ta lé mi nítorí ẹ̀. wọ́n dẹ̀ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lóòótọ́ ilé ayé ìnira now bone of contention gangan la fẹ́ wọ̀ yìí máa fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀. I am also happy that because there's a full stop, I will stop where the full stop. That's the sentence. I am also happy you were cleared by the appeal court of ever having. Now ní gbàgede bí tá a wọ̀ yìí àwọn ìṣẹ̀dá èèyàn kan ń bẹ they are very very educated but I call them educated illiterate. ẹ farabalẹ̀ gbọ́ o ọ̀jọ̀gbọ́n lẹ́yìn o. NCXDEFILE NECHILD/MINOR. kí ló ń ṣe yìí. No, mi lè pé mi fẹ́ pé against child/minor lesson. kí ló dé lè pé gbogbo ẹ̀kọ́ lè máa sọ consensus àti Okay, sọ́ọ̀bì. child/minor. But the problem I have there is the word cleared. Now this is that 2013-2014 was when the girl was 7-year-old, which the Attorney General said it was set aside too. And the only accusation then that it penetrated that girl and he was cleared of it. How does that different to the same? He used a different language, I used a different language to say the same thing. See, you see, anybody can, whether I put up a post and you people choose to give it a different meaning, I know what I said. I never said. And Mr. Yomi, you also said that Princess and her co-travelers engage in child pornography by deliberately installing cameras on the same day Baba Ijesha was invited to act. Exactly. She recorded.
ntí Yomi Fabiyi tó ń argue against lélẹ́yìí táwọn kìíní ọ̀jọ́ sọ̀rọ̀ àwọn adájọ́ orí social media tí wọ́n nígbàgbọ́ pé àwọn lágbára ẹ máa rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ authoritatively bí ẹni pé àwọn náà gbọ́dọ̀ pàṣẹ fún ìwé ìbọn ṣe ń bá Yomi Fabiyi sọ̀rọ̀ and I love that man. Our foster daughter was sexually abused. Mr. Exactly. Yomi, Emma Bidenisuru, did you hold on? Did you watch the video? Watch which video? The video that was released to us. Emma play Emma play the video that was released of how Baba Jesha moved close to that girl. We all watched it. Did you watch it too, Mr. I Yomi? watched it. You bí Baba Jesha ṣe súnmọ́ ọmọ yẹn ǹjẹ́ yìí ti rí fídíò bíi ti princess ti ń direct tó ti ń direct fídíò yẹn tó ti ń direct tó ṣẹlẹ̀ yẹn did you watch that too? ànígbà tẹ́ wo kí ni tẹ́ sọ tó ti ń sọ bíi tí Baba Jesha máa jókòó sí ọmọ yẹn máa jókòó sí ibi tí wọ́n máa lọ tán máa padà wá síbẹ̀ did you watch that? watched it, right? So Baba Jesha stood up and looking here and there. Why was he looking here and there when he was in that house? Okay, thank you. Number one, I don't know what was playing in Baba Jesha's mind as at that moment. You're a fucking liar, mate. Hold on. No, it's not been lied. Now, this is it. My own area of concern, which is a child pornography. Miss Young, you asked that I pointed on child pornography. It's quite unfortunate that as knowledgeable as you claim you are, you're still trying to dodge the fact that there was a deliberate and premeditated attempt by the complainant to install a camera to record how a minor, according to her, if the girl was truly 14, when she was sexually abused. And it was recorded. There is no excuse for that. Because even at the trial court, the police vehemently, they distanced themselves and denied that they have no knowledge and they were never part of that organized crime, that recording of sexual activity of a child or a minor. And that is the area I'm talking about. And if you choose to look at the content of a recording and not want to discuss about the act that a parent we want to see how a child is, where the duty and the role princess have at that time is to protect the child from any abuse. She placed her in that house. She puts the camera. She wants to see what she wants to record. And these are the things and the vices that you want us to be quiet about and only speak about the end product. Don't belong to that school of thought. It's quite a shame that when the justice system was going to be looking into this matter, they were selective on sentiment. Okay, let's just talk about where people want to say sexual abuse on children. And when you see somebody else telling you that, how can you prepare all of this? You invited him to come to where a minor is. You put a camera down. You prepared this meal. And the same question I expect honest mothers to look at is, how do you prepare your child to go through PTSD? You want your daughter to be traumatized. This question now. And this disgusting position, you don't want us to stand by it. Let Olu go. Give me a time. This is very important. The point is this. It's okay to pray that way. Olu, do you want more tea? Do you want If you look at parental negligence, all these things that you don't look at is this. The Lord. now ṣe gbọ́ nǹkan tí ẹni yẹn sọ fún wọ́n sọ fún Yomi Fabiyi pé ntọ́mọ yẹn go through ọmọ Yomi Fabiyi máa go through ẹ̀. Under the laws of Lagos State. Parental negligence is a criminal offence under the laws. We will write to the Home Office. We don't want. Please, let's not do this. now ẹgbọ́n tí ẹni yẹn sọ we will write the Home Office. àwọn ẹlòmíì máa ń go to the extreme lórí nǹkan tí ọkàn wọn kí ni Yomi Fabiyi sọ bẹ́ẹ̀ ni you will write the Home Office. kí ni Home Office ó wá ṣe fún Yomi Fabiyi ṣé wọn ó lù ní àbí wọn pa bí àwọn olórí burúkú ìṣe máa ń bata yé ọmọlàkejì ara wọn jẹ́ lábúròdù náà nìyẹn nǹkan kékeré ní ọ̀sẹ̀lẹ̀ mọ̀dí ń tọ́sẹ̀lẹ̀ ti pe ọlọ́pàá lé àwọn ẹni ẹlẹ́ni lórí ẹ gbọ́ response Yomi Fabiyi. àwọn wo ló ń ṣe wèrè mi sáré. He's addressing comment now. We address the relevance in the movie industry. Can you imagine you have lost your relevance in the film industry bí ẹni páwọn ni wọ́n àti fíìmù Yomi Fabiyi bí ẹni páwọn náà sọ di ntọ́dà bí ẹni páwọn náà jẹ́ ọjẹ́ ntọ́jẹ́ ẹnìkan ṣoṣo ní sọ̀rọ̀ yẹ o how much more ká ní majority èèyàn ní sọ bẹ́ẹ̀.
ta wá ni ó dé èèyàn mọ́ nílé ayé. igi ilé ọ̀dà ẹ̀yọ́ ná tọ̀hún ọ̀dà ẹ̀yọ́ ná eléyìí ń ṣèfín ẹ̀yọ́ ná èwo nínú ẹ̀ ló máa mú nǹkan tá à ń ṣe jìnnà. Look at how people act. You have lost the relevance. Ẹnìkan individual ni òun nìkan ni o. Ó ń gbẹnu majority èèyàn sọ̀rọ̀. So like I said, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dígbàkejì Olódùmarè. Do you want it to go? Do you want to go on? Multi, go ahead. Ẹ gbọ́ idiot kan tó sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ẹ̀mí ò ti wèrè dànù jọ. Yomi Fabiyi náà ló ń báwí o. Social media ti kẹran mérò. Social media fa oríṣiríṣi ẹ̀gbin àtàrí fífọ́ pọ̀lọpọ̀ èèyàn. Can you imagine that? Ẹ̀mí ò ti wèrè dànù jọ. Ọmọ tí ń sọ̀rọ̀ yìí ò tó Yomi Fabiyi lọ́jọ́ orí. Bunch of ẹranko nìyẹn. Abroad ni gbogbo wọn wà o. Abroad tán wà yẹn ó ti jẹ́ kán ríra wọn bí ẹni tó wà lóde ọ̀run tí ń bọ́ lọ́hún gbìmọ̀ràn papọ̀. Tó jẹ́ pé táwọn nìkan bá sọ ńlórí júlówó ọ̀rọ̀ ńlórí jìnnà ọ̀rọ̀ ní gbogbo. Ẹjọ́, we are not going to fight and curse ourselves, please. Isidope is not there, and she would not like it. Can you mute Mr. Yomi? I've muted him. I'm muting him. You can see I'm muting his own. Why would they mute you? Everybody else mute when you want to speak, Mr. Yomi. Have some decorum. These are illiterates in Bibai, so have some decorum. Maybe go my mute. Muting is not a big deal. Muting and water for here. Multi, go ahead. Okay. Mr. Emil, because of what you just analyzed, my question is, the other time I said a bait is different from being groomed, right? And I want us to focus on looking for loopholes in a situation, right? Someone has been accused and evidence has been asked. You are guilty until proven innocent, right? So first off, what I would have asked is, if you've worked out over the years and someone duped you, right? But while I want the time of BlackBerry, the best way to catch someone after your phone has been stolen is to look for a pretty lady like Olu or doctor that will chat the person and they will use that person to get to that person. Even the police, they do that. They even find a way, they even send their investigators that they send to someone just because they need evidence to prove that this person is what they said he is. Now the question is, tí wọ́n bá gba gbogbo evidence nǹkan tẹ́lẹ̀. Now ohun tí mo bẹ́ẹ̀ wá ń sọ ni pé láyé BlackBerry tán bá fẹ́ mú èèyàn wọn ò fobìnrin tàn wọ́n wọn á ní kán píǹgẹ̀ títí tí wọ́n fi máa róńtọ̀ mú pé the same thing náà ni àwọn princess ṣe pẹ̀lú bọ́n ṣe lu ọmọ kékeré yẹn láti mú bàbá Ìjẹ̀ṣà. ṣé fún kéèyàn kan wá jagbà wọ́n dẹ̀ ní pé ní evidence láti prove pé ní ṣe kínní, you just to back your proof ṣé ní wá bait láti mú ẹni yẹn, because this girl you keep saying that she was a minor, she was groomed, she was groomed, right? Groomed or not groomed? Groomed or not groomed? Mr. Yomi, hold on. Groomed or not groomed? This girl, the video indicates that this guy has been in the act, right? He looked around. Over everywhere. Bá Ìjẹ̀ṣà wo everywhere n tó ń sọ nìyẹn. Ó ní ọmọ yẹn ló ṣílẹ̀kùn fún. Ọmọ yẹn kọ́ ló ṣílẹ̀kùn fún. Kẹ́ni tí ń sọ̀rọ̀ yìí ó gbọ́ mi dáadáa. Bàbá Ìjẹ̀ṣà wọlé, àwọn èèyàn bíi 5 ló wà nínú ilé nígbà tí bàbá Ìjẹ̀ṣà wọlé. Wọ́n ṣàlàyé nǹkan tí wọ́n ṣe. Àwọn èèyàn tó kù jáde, ó kù princess nìkan. Princess fẹ́ jáde ó padà síbẹ̀. Ó wá ń fọwọ́ júwe fún wọn. Níbi tán ti máa jókòó, bọ́n ṣe máa wọlé, bọ́n ṣe máa jáde padà. Kó tó di pé ó jáde, ọmọ yẹn lọ tilẹ̀kùn padà ni. Ọmọ yẹn ò ṣe dáadáa. Ni princess ń sọ, princess ti kọ́kọ́ nà án. Bàbá Ìjẹ̀ṣà ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà kí lóore tó ń nọmọ ọlọ́mọ, ó sọ pé òun ti ń kọ ní kinní tó fẹ́ ṣe yìí láti bí odidi ọ̀sẹ̀ kan bí ọjọ́ 5 lòun ti ń kọ ní tó fẹ́ ṣe yìí pé yẹ kó lè hàtì ẹ̀ dáadáa. Nìyẹn wá sọ wípé lílù kọ́ ni wọ́n fi máa ń persuade ọmọ láti act. Ṣóhun ti ń hàtì tẹ́lẹ̀ ni ó ní no. Ẹ fẹ́ kó hàtì. Ẹ tún wá lù ú. Surely that has that specific day. In fact, I will tell you with my friends. That was an edited video. How do you want to prove it that it was edited?
Let him answer. Let him answer. Now, thank you for you raised a very serious point, which I concur with you in some aspect. Like I said, it's quite important for us to understand that to isolate an incident in a serious case like this, there will still be misjudgment. Now, first thing I would actually say is that on no account, the debt we owe every child is protection. Even animals will not even subject their child to abuse or any attack. And we must understand in a civil society, no matter who you are, whether you are a judge, you are a law enforcement, you are a parent, you're duty bound to ensure that any sight of abuse coming towards your child, if you know in advance, the best and the only thing you should do is to protect the child. Now, asking the girl to wait, don't forget that Princess, the evidence was presented. Princess invited Babagisha to come and act movie, the skit inside the house. And whatever it is, they have. tẹ́ ẹ̀ bá mọ̀ pé bó ṣe rí nìyẹn màá ka ọ̀rọ̀ princess fún níbi tó ti sọ wípé I lure Baba Ìjẹ̀ṣà to my house to come and act a movie. ó sọ ní court olóò invite Baba Ìjẹ̀ṣà kó wá act movie ó ṣe wá di ọ̀rọ̀ pé wọ́n fipá báyàn lò pọ̀ ńbẹ̀. ẹ jẹ́ àmọ́ farabalẹ̀ jọ. Whatever it is they have as a relationship before then, it's quite clear and crystal clear that the girl waiting in that house, in that particular spot, was premeditated also by Princess. Nobody should do that if truly the girl was actually a minor. Please don't do it. Don't put any child or any innocent child that cannot make decision for themselves, don't put them in such a precarious situation, no matter how sentimental or emotional you want to be, no matter the evidence you want to gather. It is evil, it is wicked to want an innocent child to go to suffer PTSD. If you care so much about that girl, you don't want her to go through it again. Now you placed her in an environment that she will suffer PTSD again because you an adult want to gather evidence. It is But that video proves that Baba Ìjẹ̀ṣà has been touching the girl before. That move was. The right thing to do for Princess, for the sake of future, if you know that any child has been sexually abused, please report immediately to the police. You will see the best they can make out of it. No, Multi, hold on, because hold on, Multi, I want to ask you about that. Mr. Yomi, going the route, reasons why. Was that video admissible in court, yes or no, Mr. Yomi? We're not illiterate here. Was the video admissible in court? Which means, did the judge allow that video to be used as evidence, yes or no, Mr. Yomi? It was admissible. Thank you. Hold on. So what if it was admissible? That means legally it was okay. How she went about collecting the. now ntẹ́ni ń try láti prove òun ni wípé fídíò tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ṣé wọ́n gbà ní kóòtù àbí wọn ò gbà ní kóòtù. Yomi Fabiyi ni wọ́n gbà ní kóòtù ó ní tí wọ́n bá gbà ní kóòtù ó túmọ̀ sí pé ó wà legally approved ń pe ilé ẹjọ́ gbà wípé ó tó fún ẹ̀rí tàbọ̀ yẹ fún ẹ̀rí tàbọ̀ tọ́ fún ẹ̀rí. now let us tell you ńgbà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn princess àbí tán béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá ń pé ṣé gbogbo footage yẹn nìyẹn ṣé gbogbo recording yẹn náà ni gbogbo tán play yẹn tí ò jù ṣẹ́jú kan lọ tàbí tí ò tó ṣẹ́jú kan. àwọn ọlọ́pàá jẹ́ kó yé wa wípé nẹ́tíwọ̀kì ọ̀dà ṣé nẹ́tíwọ̀kì wá da láíláí kí ló dé tí wọn ò béèrè fún the whole ntòṣẹlẹ̀ pápátá. so now in the course nbi tí princess ti ń pe editor wọn wípé fídíò tó sẹ́ndì yẹn àwọn ní ìdìbò míì nìyẹn ti ṣe mistake sẹ́ndì ibi tá a ní lọ́wọ́ yìí tí ẹ̀rí gangan wà wípé princess ń direct movie Baba Ìjẹ̀ṣà ṣàtẹnumọ́ pé fíìmù wọn ní kò ń wáyà fíìmù wọn ní kò ń wáyà fíìmù wọn ní kò ń wáyà majority wọ ò gbàgbọ́.